Níbo lo lọ? Ibi tí mo lọ. Okay, mo jáde. Ó jáde. Farayola. Mi ò sọ pé o lè jáde o. But ṣé o mọ nǹkan tá a kó sọ ṣá? Ṣé o check time? Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé bébí lo ìwé ò bá sọ̀rọ̀? Because I don't understand. Me too ní freedom. Because kí ni gbogbo ilé ìpè ò check time ṣó máa go top. Oh, ó ti ń ṣọ́ mi mọ́. Àìníṣẹ́ ẹ̀ ó ti jẹ́ kó máa di ọlọ́pàá àbí kó máa ṣọ́ mi kiri. Because mi ò understand gbogbo ilé. Jọ̀ọ́ má ní mi lára o.